Ìtefá ó kún fún ọ̀pọ̀lọpọ̀ orò ṣíṣe láti ìgbà tí a bá ti bẹ̀rẹ̀ sí ní múra láti lọ́gbó nílé láò ti máa sọ̀rọ̀ fún àwọn ẹni tí ó fẹ́ tẹfá tí à ń pè ní ìyàwó ifá. Tí ẹ bá rí ẹ ó rí ẹni tí ó ṣáájú àwọn ni wọ́n ń jẹ́ ìyánífá. Àwọn tí ẹ rí tí wọ́n rú kúkú àdìrẹ yìí àwọn ni ẹni tí wọ́n fẹ́ tẹfá tí à ń pè ní ìyàwó ifá. Ẹ rí i pé orò ni wọ́n ń ṣe lọ. Orin tí à ń kọ lọ ni pé ikú tí ń bẹ lọ́nà èèrà ó rá wọn lọ, àrùn tí ń bẹ lọ́nà èèrà ó rá wọn lọ, àjogún tí ń bẹ lọ́nà èèrà kó rá wọn lọ. A lọ sí gbó nìyẹn. Tí a ò bá ti gbódé nínú gbá ó ṣe ọ̀pọ̀lọpọ̀ orò. Ẹ ó rí tí a bá ń padà bọ̀ nísìnyí ẹ rí pé ìyánífá ló tún ṣáájú. Àwọn ìyàwó ifá ni wọ́n tẹ̀lé yìí. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ orò ní gbódù. Wọ́n ti fi eku, wọ́n ti fi ẹja, wọ́n ti fi ẹyẹ, wọ́n ti fi ṣe orò fún wọn. Kò síbi tí ẹ ti rí ibi tí wọ́n ti ń gbé ẹ̀tùfá fún wọn kí wọ́n lò. Kò síbi tí ẹ ti rí kí wọ́n bu ọṣẹ inú gbá, ọṣẹ inú sásùn, ọṣẹ inú ajere ni. Kò sí ọṣẹ bẹ́ẹ̀ ní gbódù, kò sí ẹ̀tù wọn ò ṣe ògùn owó fún yín ní gbódù. Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ orò ṣíṣe. Ẹ rí pé aṣọ tí wọ́n wọ̀ lọ sí igbó nǹkan ọmọ wọ̀ padà wá. Wọ́n ti lọ rèé wẹ ìpín, wọ́n wẹ ìṣẹ́, wọ́n wẹ ìyàdànù. Ẹ rí pé ìgbà tí wọ́n ń bọ̀ ohun tí wọ́n gbé lọ́kọ́ ni wọ́n gbé padà wá. Àwọn ìyàwó fánù àwọn mẹ́rin ni wọ́n tẹfá. Tí a ò bá délé a ó tún kankùn orò tún ni. Orò ni ẹ ó rí bàbá tí ó jẹ́ olúwo. Àwọn ni wọ́n síwájú, àwọn ni wọ́n ń kankùn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ifá ni wọ́n á pè níwọ̀nba àgbà tí wọ́n bá ń kankùn yẹn pé orin ifá okú ilé a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o sọ wa lọ o sọ wa bọ̀ iná gbódù òjò àwọn ìyàwó ifá látàntorí pé ọ̀pọ̀lọpọ̀ orò tá a ṣe fún wọn ní gbódù alọ́rẹ̀ẹ́ tún pín wọn sí ni. Ìwọ tí o bá fẹ́ tẹfá wọn ní lérò pé wọ́n ṣògùn owó fún ọ wọ́n sì orò láti fi tún pín rẹ̀ sí ni. Ọjọ́ àkọ́kọ́ nínú ìtẹfá ni eléyìí.